Ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀ báyìí. Ìrònú ń dorí àgbà kodò. Ikú ti ṣe yìí, ó ti ṣe bí ó ṣe máa ń ṣe. Ikú ti mẹ́rin re lọ. Ó ti mú ALWELL ADEMOLA, ó ti mú lọ, ó ti mú lọ kúrò ní àárín wa. Ẹ̀yin èèyàn wa, àwọn ọ̀rọ̀ tí BIOLA ADEBAYO tí ó sọ nìyí nípa ọ̀rẹ́ rẹ̀ tí ó jẹ́ arábìnrin tí ó jáde láyé ní bí ọjọ́ mẹ́rin sẹ́yìn. Níbí ìlà ó ti máa sọ àwọn nǹkan tí BIOLA ADEBAYO tí ó sọ lẹ́yìn ìgbà tí olóògbé tí ó ṣaláìsí. Ẹ̀yin èèyàn wa, tí ẹ bá fẹ́ gbọ́ gbogbo nǹkan tí arábìnrin tí ó sọ nípa ọ̀rẹ́ rẹ̀, ẹ gbìyànjú láti wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kí ẹ lè máa gbádùn wa lórí ètò wa níbí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Ìdùmarè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé ìwòyí níbikíbi tẹ́ bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Lónìí ìròyìn jẹ́ kó yé wa wípé BIOLA ADEBAYO ó ti jáde, ó ti sọ̀rọ̀, ó ti gbé lọ sórí ìtàkùn ayélujára rẹ̀ Instagram. Níbẹ̀ ló ti lọ kọ wípé ó ní ọ̀rẹ́ wọn àtàtà. Ó ní bí àwọn ṣe jọ sọ kọ́ nìyí. Ó ní ṣèbí láìpẹ́ yìí láì jìnnà níbi ọjọ́ méjì sẹ́yìn ni òun sì gbé lọ sí premiere movie tí a mọ̀ sí Àgẹ̀ṣinkólé. Ó náà ló sì gbé lọ sí ibi tí wọ́n ti lọ wo movie premiere ọ̀hún. Ó náà ló sì dá padà sí ilé òun. Ó ní níbẹ̀ náà ni àwọn ti ṣeré, àwọn ti rẹ́rìn-ín táwọn pa ara wọn lẹ́rìn-ín ní ilé òun kó tó di pé arábìnrin tó jólóògbé tí a mọ̀ sí ALWELL ADEMOLA tí ó gbìyànjú láti máa lọ sí ilé tí ọ̀dọ̀ tẹ̀rẹ̀. Arábìnrin BIOLA ADEBAYO ó tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ṣe òtítọ́ náà nìyẹn. Arábìnrin yìí níṣe ló ń wa ẹkún mu bí gàrí o. Ó ní òun ò tiẹ̀ mọ bí ó tiẹ̀ ṣe ṣe òun báyìí. Ó náà ò mọ̀ o. Ó ní torí pé gbogbo sísítẹ́ẹ̀mù òun ó ní ó ti dàrú bí òun ṣe wà yìí. Ó ní kò dáa kí èèyàn tí wọ́n ti jọ wà látọjọ́ tó pẹ́ kí wọ́n má jọ sí mọ́, tàbí èèyàn tí wọ́n jọ wà tí ọ̀rọ̀ ara wọn yíra wọn kí ó má sí èèyàn kejì mọ́. Àwọn ọ̀rọ̀ tí arábìnrin tí a mọ̀ sí BIOLA ADEBAYO tí ó sọ nìyí lẹ́yìn ikú olóògbé. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká tẹ àdúrà kan ránṣẹ́ sí ìdílé ALWELL ADEBAYO àti wípé ẹ̀yin olólùfẹ́ BIOLA ADEBAYO, ẹ gbìyànjú láti tẹ àdúrà kan ránṣẹ́ sí arábìnrin yìí wípé kí Ọlọ́run kí ó máa tù nínú. Ẹ̀yin èèyàn wa, ìròyìn ní ṣókí tí a mú wá fún yín rèé. A kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Irú lójú gbogbo ọmọ àrí ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀ ó dìgbà.